mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ o Ọlọ́run mi o. Mo mọ rírì rẹ. Bàbá mi o. Àpá ńlá tó ń jagun ayé mi o. Mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ o Ọlọ́run mi o. Mo mọ rírì rẹ. Bàbá mi o. Àpá ńlá tó ń jagun ayé mi o. Mo mọ rírì rẹ o. Ẹ̀bi ayérayé tó wà lórí àyànmọ́ rẹ látòní lọ ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. That eternal guilt upon your life is destroyed by the blood of Jesus. Ẹlẹ́nu wò Who is daily looking tó for ń fojoojúmọ́ pè é lórí aago daily calling you tó ń on phone, fojoojúmọ́ báyìí fi tipátipá ṣọ̀rẹ́. making friends with Ṣó you. máa ṣàmì mẹ́ta Will you say 3 lórúkọ Jésù kò ní rí ẹ mú o. That person will not be able to catch you in the name of Jesus. Ṣàmì mẹ́ta sí Say ègé. 3 amen. Ìwọ náà parí o ṣàmì ìwọ lọ̀rọ̀ yìí kan o gbogbo ogun adọ́niwò Every tempter lórí ayé rẹ on your life, lórí ìrìn àjò rẹ concerning lórí your àdáwọlé journey, ẹ concerning your ìwọ tó feelings, ṣàmì kan yìí you can say wọ́n á one amen. mọ̀fọ́ lórúkọ Jésù. they will fail. Ó ṣàmì ẹni tó ṣàmì jù ò ní jẹ̀bi. You will not be guilty. Ìrìn àjò rẹ wá sórí òkè yìí kò ní bọ́ sí ẹ̀bi. Your journey to this mountain will not turn into Ohun gbogbo guilt. tó gbé ọ débí yóò padà dá ọ láre. It has brought you with justice. Ṣàmì Olúwa yóò jáde sí ọ. The Lord will come out to Ọ̀rọ̀ you. rẹ máa já sí ìyanu. It will turn to a Ó miracle for ṣàmì you. ẹ̀ dáadáa. Say amen very well. Ọ̀rọ̀ rẹ ó já sọ́pẹ́. Your words will be Ọ̀rọ̀ rẹ á já sáyọ̀. It will turn to Ọ̀nà joy. rẹ là. Wàá jèrè iṣẹ́ rẹ. You will have Wàá profit from jèrè your work. ìgbéyàwó. You will profit from Wàá your marriage. jèrè ọmọ. You will profit Wàá from your jèrè children. ilẹ̀ You yìí. will profit Wàá from this jèrè nation. orílẹ̀-èdè You yìí. will have profit In the from this name of the nation. Father. Yorùbá In the Bàbá. name of the Son. Yorùbá ti In the Ọmọ. name of the Holy Yorùbá Spirit. ti Ẹ̀mí Mímọ́. Ọkàn rẹ á balẹ̀. You will have Àṣẹ peace ti of gùn. mind, and so shall Jésù náà Olúwa wa. In Jesus' name we have prayed. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ lóṣù yìí nínú ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Oṣù táwa yìí, ìlérí Ọlọ́run nìyẹn o. Nínú ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀. Ọba tó dáná lóhùn ní Ṣílò, ó sọ Jábésì dọlọ́rọ̀. Nínú ayé mi o, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Nínú ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀. Èèyàn kan ò kọrin yẹn kí ló ṣẹlẹ̀? Ó yá. Yóò Ó yá. ṣẹlẹ̀. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Yẹ kó wọn lọ sókè. Nínú ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀. Ó yá gbé sókè gbé sókè. Yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Onímájẹ̀mú ló sọ bẹ́ẹ̀. Nínú ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀. Ó kẹ̀kan sí ó kẹ̀kan sí ó kẹ̀kan sí. Yóò ṣẹlẹ̀. Dandan ni kó ṣẹlẹ̀. Nínú ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀. Amen. Kọjú síyàn kan kó kọrin yẹn kó kọ́ jùlọ kó kó mọ́lẹ̀ ní tó bá ti kọ́ kó kó mọ́lẹ̀ mọ́ lára. Ó yá ó yá ó yá yóò ṣẹlẹ̀. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Nínú ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu Àwọn ọkùnrin yóò kó mọ́lẹ̀ o. yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀. Àbógbọ̀ ó gbọ́dọ̀. Mo fèsì ẹ létí nínú ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò Jésù náà Olúwa wa. Lónìí, Today, mo ní àǹfààní láti bá wa I sọ̀rọ̀ have the privilege to speak with us lórí àwọn agbára tàbí ìjọba tó máa ń gbógun ti ìbùkún ìlọ́po méjì. on the powers of the kingdoms that wage war against double portion of blessing. Ìjọba tó ń The kingdom gbógun ti ìbùkún ìlọ́po That méjì. work against blessings of double portion. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ From the very beginning nínú Bíbélì in the Bible, láti máa rí àwọn ìjọba tó máa ń gbógun ti ìjọba kejì. we've seen some kingdoms that wage war against another kingdom. Ohun tó jẹ́ kí Bíbélì ó dùn gan, What makes the Bible interesting òun ni ogun. is war. Ó ṣe
ohun tó jẹ́ kí Bible máa ń dùn ká. What makes the Bible interesting to read òun ni ogun is war àti ògo and glory tó wà nínú Bíbélì. that is in the Bible. bí wọ́n ṣe gbógun ti Dáfídì. As they wage war against bí David, Dáfídì ṣe pàpà borí as David became victorious tó dẹ̀ gba ògo. and received the bí glory, wọ́n ṣe gbógun ti àwọn Ísírẹ́lì as they wage war against the ní Israelites Íjíbítì. in Egypt, bí wọ́n ṣe gbógun ti wọ́n lágijù. as they wage war against them in tí wọ́n wilderness, pàpà borí. and they eventually tí overcame, wọ́n gba ògo. and received bí the wọ́n ṣe glory, gbógun ti Dáníẹ́lì. as they wage war against àti Daniel, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. and so on and so àwọn forth. nǹkan wọ̀nyí These things ló jẹ́ kí Bíbélì ó dùn. make the Bible wàá rí interesting. àwọn ènìyàn tí Ọlọ́run dá lọ́lá. You will see people that God has wàá honored. sì rí àwọn olórí burúkú ẹ̀dá You kan will see some foolish people, tí wọ́n á gbógun tì wọ́n. Which war against wàá dẹ̀ them? rí pé ọmọ Ọlọ́run á dẹ̀ lọ. and the children of God will overcome. gbogbo ẹ̀dá tó ṣàmì Everyone can say tó amen. ṣàmì bí ẹni tó lógo. Amen, like somebody who is wàá glorious. borí ogun ayé You rẹ. will overcome your own warfare. ẹni yẹn gọ́gọ́ ò ṣàmì ẹ̀ That person dáadáa. has not said amen very well. àwọn ìjọba tó máa ń gbógun tì yàn yìí These kingdoms that wage war against wọ́n máa somebody, ń gbógun tì yàn they wage war against somebody láti borí. to overcome the person. God bless you, to overcome or to overpower. Ìkejì ni wípé The second thing wọ́n is máa ń this. gbógun ti èèyàn láti mú yàn lẹ́rú. They wage war to make somebody a slave. gbogbo ẹni tá a bá ṣẹ́gun ẹ̀ Everyone who is overcome ó di ẹrú. becomes ṣùgbọ́n enslaved. gbọ́ àsọtẹ́lẹ̀ yìí Hear this prophecy. ogun ayé ò ní borí ẹ. No war of the world will overcome you. ṣàmì dáadáa o. Say amen very well. àwọn bàbá rẹ ti ṣẹrú ìwọ ò ní ṣẹrú. Your fathers have been enslaved. You will not àwọn be ọmọ rẹ enslaved. ò ní ṣẹrú. Your children will not be enslaved. nígbà míì Sometimes tí wọ́n bá gbógun ti ìlú when they wage war against a Tàbí particular nation ìjọba. or a kingdom, yàtọ̀ sí pé wọ́n borí apart from that they are overcome tàbí wọ́n mú wọn lẹ́rú or they are enslaved, wọ́n máa ń pa wọ́n run. they also destroy wá them. gbọ́ àsọtẹ́lẹ̀ yìí. Hear this prophecy. Bíbélì wípé wọ́n yí wa káàkiri bí They oyin. surround us like honey. Psalm Like bees. 118. wọ́n yí wa káàkiri bí oyin. They surround us like bees a sì pa wọ́n and they are quenched bí iná ẹ̀gún. like the fire of ẹni tó sun. ṣàmì mẹ́ta Those who can say pẹ̀lú three amen, fáyà mẹ́ta. with three fire. bó tilẹ̀ ò kí wọ́n pọ̀ tó. no matter how many they are, tí wọ́n ń gbógun ti àyànmọ́ wage rẹ. war against your lẹ́yìn destiny, ẹ̀kọ̀ọ̀kan wọ́n á sọ ẹ̀mí wọn one nù. by one they will lose their lives. ìjọba The kingdom tó ń gbógun ti ìbùkún that work against blessing, ìlọ́po méjì. double portion of Let blessing. me note this. Ẹ jẹ́ kí a fàkíyèsí sílẹ̀ yìí. There are oppositions to every opportunity. Sí gbogbo àǹfààní tó wà ní agbára tó máa ń ṣe lòdì sí. There are oppositions Ìṣe lòdì sí tàbí to ìtakò. every opportunity Ó wà sí gbogbo in àǹfààní the life of a man. tó wà nínú ayé ènìyàn. I authorize upon your life Mo pàṣẹ lórí ayé rẹ and destiny. àti àyànmọ́ rẹ. Every opposition Gbogbo agbára that látakò is standing against your tó ń ṣe destiny lòdì sí àyànmọ́ rẹ. with your loudest Pẹ̀lú amen. àmì rẹ tó lọ The sókè jù. fire of the wrath of God, Agbára iná ìbínú Ọlọ́run. the fire of the wrath of God Iná ìbínú will Ọlọ́run consume them totally. yóò jó wọn run pátápátá. 7 kingdoms against double blessings. Ìjọba méje tó ń ṣe lòdì sí ìbùkún ìṣẹ̀pọ̀ méjì. Number 1, Àkọ́kọ́, the kingdom of deception. ìjọba ẹ̀tàn tàbí ẹlẹ́tàn. The kingdom of deception. Ìjọba ẹ̀tàn. What do they do in this kingdom? Kí ni wọ́n ń ṣe nínú ìjọba yìí? The only thing they know how to do in this kingdom is to deceive those who carries glory. Ohun kan tí wọ́n mọ̀ ṣe nínú ìjọba ni láti máa tan àwọn tó gbé ògo rù. Because they know that if you wage war against somebody that bears glory, you may not be able to overcome. Nítorí pé wọ́n mọ̀ pé tí èèyàn bá gbógun ti ẹni tó gbé ògo rù èèyàn lè má lè borí. Ó ṣe gan. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ They know that. wípé tí àwọn bá dojúkọ ológo ènìyàn, That if they face a glorious person, àwọn lè má lè borí ẹ̀. they may not overpower Torí pé him Ọlọ́run máa ń wà lẹ́yìn gbogbo ológo ènìyàn. because God is always behind the glory. So nínú ìjọba ìletò In yìí, this kingdom of the wọ́n á deceiver, wá súnmọ́ ológo they will ènìyàn get closer to the Láti glorious tàn, person láti to tàn. deceive the person, láti tàn án to jẹ. deceive that Gbogbo person. ẹni tó ń bá ọ ṣọ̀rẹ́ Anyone who is friends with kó you, bá lè mọ ibi tó kù sí. to know where you are, Kó your bá lè mọ weakness, apá ibi tó wọ́n ta ọfà sí. to know where to follow. Ṣé wàá Will ṣàmì? you say amen? Kò ní í dọ̀la lórúkọ The Jésù. person will not see tomorrow. They know that those who carries the mandate to double their blessings like you and me cannot easily be overcome. Wọ́n mọ̀ pé àwọn tí ó ti rí àṣẹ gbà láti mú kí ìbùkún wọn kó pọ̀ sí bí wò àti èmi pé a kò lè mú wọn já wọn kulẹ̀. Listen to me and listen again. Ẹ gbọ́ kí ẹ sì gbọ́ mi dáadáa. The kingdom of deception. Ìjọba ìtàn yìí, They know for sure wọ́n mọ̀ nítòótọ́ that it is not easy pé kò rọrùn for them
to overcome fún wọn láti borí somebody that has received power ẹni tó ti gba agbára to double his blessing. láti mú kí ìbùkún ẹ̀ kó pọ̀ They sí. know they cannot easily challenge you Wọn kò lè sáré lọ bá wọn níbẹ̀ because lójú they ìjà know kan. that a particular power worketh in you. Torí mọ̀ pé agbára kan ń ṣiṣẹ́ nínú rẹ̀. And the only thing they could do Ohun kan tí wọ́n lè ṣe is to come from the angle of ni deception. láti wá lápá ibi tí ẹ̀tàn wà. Wọ́n ẹgbẹ́ ọ̀rọ̀ yẹn gbọ́ dáadáa lẹ́ẹ̀kan sí. Hear this word very well. Wọ́n mọ̀ pé tí Ọlọ́run bá fún ọ lágbára They know when God has empowered you láti sọ nǹkan di méjì tàbí to mẹ́ta multiply something, àti gbógun tiẹ̀, to wage war against ó máa you ṣòro. will be very Ohun difficult. tí wọ́n á wá ṣe ni What they wípé will do is this. wọ́n wá máa fi irọ́ wádìí òtítọ́ They lẹ́nu will rẹ̀. be searching for the truth with their lies from you. God bless you. Wọ́n máa fi irọ́. They will use their own lies. Ìwé Genesis orí kẹta Genesis chapter 3 ẹsẹ̀ kìíní. verse 1. Ṣé tòótọ́ Is it true ni that, Ọlọ́run sọ fún yín pé that God told kí you ẹ má that jẹ gbogbo èso you should not eat all the fruit tó wà nínú ọgbà Édẹ́nì? in the Garden of Eden? Ṣé tòótọ́? Is it true? Ó mọ̀ pé tòótọ́ ni. They know that it is the truth. Ṣùgbọ́n ó fẹ́ fi irọ́ wádìí He òtítọ́ wants to use lie to start out the lẹ́nu truth arábìnrin yẹn. from the mouth of that Ó woman. mọ̀ pé a ti bùkún arábìnrin He yìí knows the woman have been blessed láti máa bí sí, to multiply, láti máa rẹ̀ sí, to also to multiply, to láti be fruitful, gbáyùn, to have láti dominion, jọba and to àti overcome, láti ṣe ìkáwọ́. and to have Ó wá dominion. bá arábìnrin yẹn pé He came to the woman. àwa mọ̀ pé a lè dá ẹ dúró. We know we cannot stop you. A ti bù sí fún ọ. You have been blessed A ti already. súre fún You ọ. have been blessed Wípé already. kò bí sí. That you should be fruitful. Ṣùgbọ́n ṣé Is tòótọ́ it true ni Ọlọ́run sọ pé that God kẹ said má jẹ èso? you should not eat the Ó ń fruit? fi irọ́ wádìí He òtítọ́ was using the light to set out lẹ́nu the truth Éfà. from the mouth of Ó mọ̀ Eve. fóun ò lè dá Éfà He dúró knows he cannot stop Eve láti má ṣe rere. not to prosper. Ó wá lọ bá a. He went to meet Ó her. jáde láti inú ìjọba ilẹ̀ tán He came from the kingdom of deception láti tàn Éfà to jẹ deceive kó Eve, bá lè dènà rẹ̀. to make Láti a sọ common ohun kan di méjì. To make Gbogbo one- ẹ̀dá tó rà mí ṣe dáadáa lónìí, gbogbo ẹ̀dá tó fi irọ́ wádìí òótọ́ lẹ́nu rẹ̀, tó fẹ́ mọ apá ibi tí májẹ̀mú Ọlọ́run fì sí looking for where God's covenant is upon your lórí life. ayé rẹ̀. Upon your Ṣé life. wàá Will you ṣàmìkà say amen? ọfà bá a látẹ̀yìn? Arrow will make that person from the rear. Nínú ìwé onídàájọ́ In the book of Judges, orí kẹrìndínlógún chapter 16, ẹsẹ̀ kẹrìndínlógún, verse 16, Bíbélì sọ fún wa pé the Bible says Dèláílà kò déédéé fẹ́ Sámsónì. Delilah did not just marry Samson. Ó fẹ́ Sámsónì pẹ̀lú èrò kan He married Samson with a particular thought láti fi ìfẹ́ tàn Sámsónì, to deceive Samson with love, láti fi ìfẹ́ tàn, to deceive Samson with her love, láti mọ ibi tí Sámsónì kù sí. to know Samson's weakness. Gbójú ayọ̀ sókè kó wò mí. Behold me very well. Ìran Filistini ti gbé Samson yẹ̀ wò. Ìran Filistini The lineage of the Philistines, wọ́n ti gbé Sámsónì yẹ̀ wò. they've critically examined Samson. Pé táwọn bá ní káwọn lo agbára sí agbára, That if they use power for power, Sámsónì ń borí. that Samson will always overcome. Gbogbo àwọn alágbára tí wọ́n gbé dìde, Every powerful one that they raised, Sámsónì ṣẹ́ wọn lẹ́yìn. Samson defeated Wọ́n them. wá wò pé arákùnrin yìí That this man kò ṣeé fagbára mú. cannot be captured with power. Àwọn Yorùbá sọ pé àrà òkìtì kò ṣeé dá wọlé ọ̀bọ, kó tó dá kan ọ̀bọ ti dá ọgbọ̀n. The English has a proverb that you cannot just use somersault to entice the monkey because Bẹ́ẹ̀ni, he's the champion ó of wà that. níwájú monkey, ó wà lọ somersault. Wọ́n bí monkey pẹ̀lú ẹ̀ ni. Á flọ̀ ẹ̀. Wọ́n ti lo agbára pẹ̀lú Sámsónì. They've used powers with Samson Wọ́n rí i pé àwọn ò lè ṣẹ́ Sámsónì. that they could not defeat him. Gbogbo alágbára tí wọ́n gbé dìde Every powerful one that had been raised, ni Sámsónì gbé balẹ̀. Samson defeated Wọ́n wá them. ní ohun tá a ṣe ni pé They said, this is what ẹ we will jẹ́ ká do. wá ọmọbìnrin kan tó dáa Let us look for a tó beautiful lè lady fi ìfẹ́ tọ́ that Sámsónì can deceive him with love ká lè gba agbára so rẹ̀. that we can receive his Ta power. lẹni tó Who ṣàmì? will say amen? Èmi ò mẹ́ni tó fẹ́ fi ìfẹ́ tàn I ẹ́. don't want to deceive you with love. Ó fẹ́ fi ìfẹ́ tàn I ẹ́. want to deceive you with Ó love. fẹ́ fi ìfẹ́ tàn I ẹ́. want to deceive you with Ó love. fẹ́ fi ìfẹ́ tàn I ẹ́. want to deceive you Ó with fẹ́ love. fi I love you gbogbo I lọ́wọ́ want ẹ̀. to deceive you with Ṣó love. máa ṣàmì bí Will you àrá? say it like thunder? Á bọ́ lọ́wọ́ ẹ̀ látòní lọ. That person will lose his potency. Akọ̀wé abáránṣẹ́ Ọlọ́run wá ní à. Mo like bẹ́ẹ̀ ṣe preach lénìí. They will come to meet the man, but I like the way you preach today. Báwo lẹ ṣe máa ń kọ mẹ́sẹ̀gì yín How lọ? do you write this your message? Á pàtẹ́wọ́. He will applaud the man of Ó God. lè fún ẹ lówó. Can even bless you with Ó money. fẹ́ fìfẹ́ tàn ẹ́. Want to deceive you with love. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló ti ṣubú. Many men of God fell. Bíbélì wípé ẹ̀bùn The Bible says gifts ó fún àwọn alágbára lójú. blindfold the powerful. Mo like bẹ́ẹ̀ ṣe kọrin Abraham Túndé.
mo like bẹ́ẹ̀ ṣe kọrin yẹn gan. I just like the way you sang this Bàbá ti morning. sọ bẹ́ẹ̀ máa forúkà ẹ̀ wọ́n pé èmi náà like bẹ́ẹ̀ ṣe appreciate mi, When they èmi do náà it, like you ẹ̀, to show them mo they like like bẹ́ẹ̀ you ṣe appreciate appreciate mi. Ohun ìtẹ́ bá ti ń kọrin báyìí, àmọ́ máa wà lifted, èmi gan wà lifted bẹ́ẹ̀ ṣe ń jó. Delilah lọ fi ẹ̀tàn. Delilah went with deception. Àwọn Philistine mọ̀ pé táwọn bá lo agbára. The Philistines know that if they use the power, Gbogbo agbára tí wọ́n lò ó bọ́. every part they used, they lost Ṣùgbọ́n it. wọ́n wá ènìyàn kan They were looking for somebody láti inú ìjọba ilẹ̀ tán. from the kingdom of Ó deception súnmọ́ Samsoni. that is close to Samson. Judges 16:16. ó sì ṣe Ó sì ṣe. nígbà tó ń fi ọ̀rọ̀ rẹ̀ rọ̀ ọ́ Ó ń fi ọ̀rọ̀ rẹ̀ rọ̀ ní ojoojúmọ́ tó lójoojúmọ́. sì ń ṣe láì sinmi Ó ń ṣe é láìsinmi. tó Tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. tí sùúrù fi tán Ó ọkàn rẹ̀ ó dé fàyè ikú. sú Samsoni. Ó fi ìfẹ́ sú Samsoni. Samsoni yóò fẹ́. He lavished Samson with Ó love wá gbé Samsoni sórí itan ẹ̀. and he placed Samson on her own Ó lap wá bẹ̀rẹ̀ sí gẹ̀rẹ́ sí ẹ̀. and was just pressing in him. Samsoni bẹ̀rẹ̀ sí jábọ́. Samson was just Ó ń speaking fi in it. irọ́ wá di òótọ́. He was searching the truth with her Lẹ́nu life Samsoni. from the mouth of Ó Samson. ń fi ìfẹ́ ẹ̀tàn. He was using a Ó fi ń deceptive wádìí ayé love Samsoni. to search out Mi ò Samson's mẹ́ life. tó máa ṣàmì ní I don't know ìpàgọ́ who say yìí. amen in this meeting. Ta ló ń fọjọ́júmọ́ fọ̀rọ̀ wá ẹ lẹ́nu wò? Who is daily looking Tó ń for words from fojoojúmọ́ pè é lórí aago. you? Daily calling you Tó on ń phone, fojoojúmọ́ báyìí fi tipátipá ṣọ̀rẹ́. making friends with Ṣó you. máa ṣàmì mẹ́ta? Do you say three Lórúkọ Jésù kò ní rí ẹ mú o. That person will not be able to catch you in the name of Jesus. Ṣàmì mẹ́ta sí ṣàmì mẹ́ta sí ègé. Say amen. Ìwọ náà pariwo fúnra ẹ sọ pé kò ní rí mi mú. Shout, he will not be Ó able sọ to catch dáadáa. you. Ó sọ sókè. Ẹ jókòó. Ìjọba kejì. The second kingdom Là ń pè ní ìjọba àwọn agbàbọ̀dè. is the kingdom of the conspirators. Bí Ọlọ́run bá fún ènìyàn ní agbára àti àǹfààní When God has given somebody the power and the privilege láti sọ ohun kan di méjì. to multiply something, Tí ẹni yẹn gbé agbára ìbùkún ìlọ́po méjì the dání. person has the power of double blessing. Kò sí ọgbọ́n kí àwọn agbàbọ̀dé má súnmọ́. There is no way conspirators will not come near. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìjọba àwọn agbàbọ̀dé. When we talk about the kingdom of the conspirators, Ìjọba àwọn agbàbọ̀dè yìí. this kingdom Ó jẹ́ ìjọba inú ilé. is a kingdom of is a neighborhood kingdom. A neighborhood kingdom. Ìjọba inú ilé. Is a neighborhood kingdom. Ènìyàn tí ò bá súnmọ́ ẹ kò lè gbàbọ̀dè fún ẹ. Somebody who is not close to you cannot conspire against Ará you. àta kì í gbàbọ̀dè fún ará ilé. An outsider cannot conspire against somebody Ará with you. ilé ló máa ń It gbàbọ̀dè. is one who is with you who conspires If I want against. to define conspirators, I will say those who bring strange things into the house. Tí máa fẹ́ ṣàpèjúwe àwọn agbàbọ̀dè máa ní àwọn tó máa ń mú ohun àjèjì wá sínú ilé. Ó ṣe gan. Àwọn tó máa ń mú ohun àjèjì láti ìta wá sínú ilé. Agbára agbàbọ̀dè. The power of the conspirator. Kò sí gbogbo ẹ̀dá tó gbògòrò. There is no one who carries glory Tàbí gbogbo ènìyàn tí Ọlọ́run ti ṣe ìbùkún ìlọ́po méjì or fún. everyone who has been promised by God with double Tí blessing. àwọn agbàbọ̀dè ò ní fẹ́ súnmọ́ That wọn. conspirators will not want to draw near. Wọ́n á fẹ́ súnmọ́ They ẹ. want to draw nearer Wọ́n á to you. fẹ́ mọ ibi tó o kù They sí. will not to know where your Wọ́n á weakness fẹ́ mọ lie. ibi tó o wà. They want to know where you are. Hello sir. Imbo ẹ́ Imbo lẹ́wà Where are you? The gangan. very spot you are. Kí ló fẹ́ fi ibi tó o wà gangan What ṣe? is person need with that information? Àwa rí i pé telecommunication gadget ó ń sábà máa ń ran irú àwọn ìjọba bẹ́ẹ̀ lọ́wọ́. Our GSMs is like an aid to those people. Bákọ́lé Samuel èèyàn kọ́ pé láago kan òru ó ń bi ẹ́ pé ṣé o ti sùn. Somebody called you by 1 a.m. asking you if you're already asleep. Láago kan òru kí ló yẹ kí ìwọ náà máa ṣe? 1 a.m. What should you do? Ṣùgbọ́n ó fẹ́ mọ̀ The person just want to know. bóyá o ti sùn. Maybe you were asleep. Bá a sọ tẹ́lẹ̀ ọ̀rọ̀ yìí, Hear this prophecy. gbogbo ẹ̀dá tá a yàn pé kó máa ṣọ́ ẹ kiri. Everyone have been chosen Lórí to pé kó máa monitor lè gbàbọ̀dè fún ọ. you, to conspire Àti against you. fún ọkọ rẹ tàbí fún ọmọ rẹ. Against your husband, your Lórúkọ children, Jésù in the name of látòkèdélẹ̀ ìjọba rẹ pín sí méjì. Their kingdom is torn apart. Pariwo sọ pé Jésù mi ò. Shout Jesus. Pariwo sọ pé bàbá. Shout Gbogbo Father. agbára agbàbọ̀dè. Every power of the O lè sọ̀rọ̀ conspirators. àbí o lè sọ̀rọ̀. Gbogbo agbára agbàbọ̀dè lórí ìrìn àjò ayé mi. Olúwa dojú tì wọ́n. Ẹ pé Jésù ẹ sọ bẹ́ẹ̀. Oh Jesus, and turn it into prayer. Gbogbo agbára agbàbọ̀dè. Every power of the conspirators. Gbogbo agbára agbàbọ̀dè. Every power of the Gbogbo conspirators. ẹ̀mí àti agbára Every spirit and àti power. ìjọba agbàbọ̀dè Kingdom of the lórí conspirators. ayé mi lórí iṣẹ́ mi. Concerning my life. Fa and work. ìjọba wọn ya. Lord, reign their Ọ̀rọ̀ kingdom. wọn má jẹ́ ó yéra wọn mọ́. Let their words not be O jẹ́ understandable. gbàdúrà kó tẹnumọ́ ohun tí mo ń sọ. That prayer with O jẹ́ honesty. tẹnumọ́ kó tẹnumọ́. Pray that prayer. I'm on that prayer. Continue to pray. Tẹ̀síwájú láti máa gbàdúrà. In the name of Jesus, we have prayed. Ní orúkọ Jésù ni a Ẹ gbàdúrà. jókòó nítorí àkókò wa. Let's be seated because of our time. Ìjọba kejì
The second kingdom tó máa ń gbógun ti àwọn ènìyàn tí ó ní májẹ̀mú ìbùkún ìṣẹ́po méjì. that work against people with double blessing òun là ń pè ní ìjọba agbàbọ̀dé. is the kingdom of the conspirators. nínú ìjọba yìí In this kingdom, wọ́n ní àwọn ètò tó pọ̀. they have various plans. There are many. kò dẹ̀ sí bí ìránṣẹ́ ọlọ́run ṣe lè gbóná tó. No matter how anointed or powerful ó the man of God lè is, mọ̀ ó lè mọ̀. you cannot know àfi tí ẹ̀mí mímọ́ bá tú àṣírí. except the Holy Spirit reveals the lórí secret. àwọn èèyàn wọ̀nyí ìgbà míì a máa rò pé àwọn májè ó bàjẹ́ ni. Sometimes we see these people as people that are burden bearers. God bless you. wọ́n máa ṣùgbọ́n ẹ lọ́tún lọ́sì. They will come to you, close to you, ṣùgbọ́n ní ohun tí wọ́n fẹ́ ṣe. but they have a mission. ó béèrè pé ọkọ yín kọ́. Yes, where is your husband? wọ́n ti travel láti last week. They've traveled since last week. ẹ̀yin nìkan lẹ́wọ́ wà nílé Are you báyìí. the only person at home? àwọn gàṣẹ́ ẹ̀ máa miss wọn Are you ṣá. not missing him? ìgbà wo náà máa wá dé. When will it then come? ẹ wá dé títí ọ̀la ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Or tomorrow will return. ẹ ṣáà make sure pé ẹsẹ̀ fọ́ fún wọn o. Just make sure that you make Kí ni vegetables. tiẹ̀? What is that person's business pẹ̀lú tiẹ̀ with yours? kí ni tiẹ̀ kí ló fẹ́ mọ̀. What does that person want to know? ṣé wọn ò tún sí lélẹ́ni náà ni. Is he not at home again today? àbọ̀ ṣẹ̀ṣẹ̀ jáde àbátàárọ̀. Did he just leave or he has left since? ọ̀rọ̀ àwọn ọkùnrin yìí ṣá. This man, ẹ wo kò ní sọ́tì ẹ̀ fún ẹ o. he will not tell you hers. ṣùgbọ́n fẹ́ mọ̀ nípa He tiẹ̀. wants to know about yours. ìwọ náà máa dúpẹ́ lọ́pẹ́ ṣé tí yín náà ò ní bàjẹ́. You will say, thank you, yours will also not be ẹ ṣeun destroyed. Thank you. abẹ́kúkú máa wá rí mi lẹ́kájọ jáde. Or will you come to my house? Let us go out together. ìjọba agbàbọ̀dé. The kingdom of the conspirators. wọ́n máa ń súnmọ́ ọ̀yàn gan. They get close to wọ́n people. máa ń mọ̀ pé ìbùkún ìṣẹ́po méjì wà lórí ayé If you know rẹ̀. you have the double wọ́n fẹ́ mọ blessing, ibi tó ń rìn sí. they want to know where you walk. wọn ò dẹ̀ kì í ṣe é They lọ́fẹ̀ẹ́. don't do it freely. torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Several times, wọ́n máa ń bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ ni. they are always sent. gbọ́ ọ̀rọ̀ yìí lónìí. Hear this word today. gbogbo ẹni tó bẹ̀ èèyàn lọ́wọ́ ẹ̀ Everyone has sent another láti person gbàbọ̀dé tí ọ. to conspire against you. láti gbàbọ̀dé tí iṣẹ́ To rẹ. conspire against your work. láti gbàbọ̀dé tí ayé To rẹ. conspire against your life. àti ọ̀wẹ̀ And that àti person, ẹni tí wọ́n bẹ̀ lọ́wọ́ the ẹ̀. sinner and the iná saint, sódómù yóò palẹ̀ wọn the mọ́. fire of Sodom would clear them out. wo wọ́n wà nù ẹbí ẹ̀. They are in your family. èèkàn sọ nígbà kan nínú iṣẹ́ ìránṣẹ́ wa pé òun mọ̀ọ́mọ̀ súnmọ́yàn kan kó lè mọ̀ kan tó wà láàrin ẹnìyàn àti mi. Somebody said he purposely got closer to somebody to know what exists between the coordinator and that person. kéèyàn kan máa súnmọ́ ẹni yẹn kàdé rere ẹnìyẹn bí ọ̀rẹ́ ẹ̀ kò mọ̀ pé she is on a mission. The person may just view that person as an ordinary friend. No, that person is on a mission. ẹ ṣàmì bí ẹni tí nǹkan ṣe. Say amen like gbogbo somebody ẹni is tó ń concerned. súnmọ́ ẹ kó lè ṣe é. Everyone get closer to you to ṣàmì wage war dáadáa against yóò you. ṣera ẹ̀. The person will undo himself. ó ṣàmì ẹ̀ bí mo ṣe fẹ́. Say amen like you want. àní yóò ṣera ẹ̀. The undoing of that person will come ẹ upon you. jókòó méjìlá ni ọmọ yìí tí Jésù ní. Jesus had 12 disciples. kò sẹ́nikẹ́ni tó rẹkọmẹ́ndì ọmọ yìí kankan fún Jésù. Nobody recommended these disciples. Jésù ló pè wọ́n fúnra ẹ̀. Jesus called them to himself ó by pè himself. wọ́n fúnra He ẹ̀. called them by himself. wọ́n wá contest. There was no Jésù ló contest. pè wọ́n. It was Jesus who invited ìkànnì them. wọn dẹ̀ padà gbàbọ̀dé fún. And one of them betrayed him. níbi tí Jésù ti máa lọ ń gbàdúrà yẹn. Where Jesus was always ní going to pray. Gẹ́stímánì. And Gethsemane. gbogbo ọmọ ẹ̀yìn kan ni Jésù máa ń mú lọ bẹ̀. Not all disciples knew that ó place. lójú àwọn tó mọ bẹ̀. He only specific people tó knew bá that jẹ́ place. gbogbo wọn ló mọ bẹ̀ ní. If it was everyone of gbogbo them, wọn ni Jésù ò bá mú lọ bẹ̀. Jesus would have taken all of them there. ṣùgbọ́n àwọn díẹ̀ ló mọ bẹ̀. But it was only few who knew the nínú place. àwọn díẹ̀ tó mọ bẹ̀. Among those few, Jésù mú mẹ́ta péré lọ síbẹ̀. Jesus took only 3 to that ó ní place. kí wọ́n dúró sẹ́nu ọ̀nà. Said they should behold the ó gate. sì lọ ń gbàdúrà. And he was praying. ṣùgbọ́n níjà kan But one day, Bíbélì sọ fún mi pé the Bible told us Júdásì dẹ̀ mú àwọn àlùfáà wá bẹ̀. Judas brought the priest. àwọn àlùfáà yẹn ò dẹ̀ dá Jésù mọ̀. These priests could not recognize Jesus. wọn ò mọ Jésù. They didn't know ṣùgbọ́n Jesus. Júdásì sọ fún wọn pé Judas told ẹni them, tí má ti fẹnu kò lẹ́nu the one I kiss òun ni Jésù is Jesus. òun ni kẹ́ ẹ mú. Is one you should arrest. nígbà tí Jésù rí When Jesus saw him, Bíbélì sọ wípé the Bible says, Jésù sọ pé ọ̀rẹ́ Jesus said, my friend, ìwọ náà ti ń pe ọ̀dàlẹ̀ lọ́rẹ̀ẹ́. you have been calling betrayers ó ti ń friends. pe àwọn ọlọ̀tẹ̀ lọ́rẹ̀ẹ́. You have been calling the ó ti rebellious ń pe friends. àwọn agbàbọ̀dẹ̀ lọ́rẹ̀ẹ́. Conspirators ṣùgbọ́n and call oorun them tí friends. wàá sùn lé ní sọ́la The sleep you have today, àṣírí wọn máa tú sí ẹ lọ́wọ́. their secret will be revealed. ó ṣàmì ẹ̀ dáadáa. Say amen very well. pariwo sọ pé Jésù Shout Jesus. fi ojú àṣebí hàn Revealed lórí ọ̀rọ̀ ayé mi. concerning my ẹ life. kígbe sókè kẹ́ ẹ gbàdúrà. Shout and pray. fojú àṣebí hàn. Reveal the evildoer. fojú àṣebí hàn. The evildoer. fojú àṣebí hàn. Reveal the wicked. fojú àṣebí hàn. Reveal the wicked. fojú àṣebí hàn. Reveal the lórí evildoer. ìgbéyàwó mi. Concerning my marriage. fojú àṣebí hàn. Reveal the evildoer. lórí ọ̀rọ̀ ayé mi. Concerning my fojú life. àṣebí hàn. Reveal lórí the ọ̀rọ̀ evildoer. iṣẹ́ mi. Concerning my fojú work. àṣebí hàn. Reveal the nínú wicked. ìdílé bàbá. Concerning my fojú finance àṣebí hàn. lineage. nínú ìdílé ìyá. Concerning my fojú marriage. àṣebí hàn. Reveal the níbi evildoer. iṣẹ́ In my ẹ workplace. gbàdúrà yìí. Pray that prayer. gbogbo
gbogbo ẹni tó tún fẹ́ gbàbọ̀dẹ̀ fún ọ lẹ́yìn ìpàgọ́ tòní. Everyone want to conspire against you after today's Sàmì ẹ̀ meeting. dáadáa o. Say amen very well. Mọ́tò máa pa kó tó délé The ni. person will have an accident of cars. Ó máa kú dànù. The person will die. Ó máa kú The jálajàla. person will die mercilessly. Ó máa kú The lédelède. person will die without pity. Gbogbo àwọn tó wà ní Boko Haram tí wọ́n ń ṣọṣẹ́ ń bẹ̀. Everyone Lẹ́yìn in Boko kọ̀ọ̀kan Ebola fífa máa pa wọ́n. One by one they will die of Ebola fever. In the name of Ní Jesus. orúkọ Jésù. Can you shout I receive Sọ it? pé mo gbà á. Ìjọba kẹta. The third kingdom. Gbogbo ènìyàn tó bá lógo kó yẹ kó mọ̀ pé òun lógun. Everybody who has glory should know that their warfare attached to them. Ọlọ́run ò sọ pé òun ò bùkún ẹ̀. God did not say he will not bless you. Kò sọ pé òun ò fún ẹ ní bùkún ìlọ́po He méjì. didn't say he won't give you double blessing. Ṣùgbọ́n ìwọ pàápàá ó láti mọ̀ nípa àwọn ìjọba You yourself, you need to know about certain kingdoms tí ò ní jẹ́ kí ìbùkún yìí ó ṣiṣẹ́ that will not make these blessings to work tàbí kó jẹ́ fún ọ. or to work for you. Ìyẹn gangan ni mò ń pè àkíyèsí rẹ sí That is what lónìí. I'm building your attention to. A dẹ̀ lè sọ eléyìí lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ orí òkè We ni. cannot say this in Lagos. This is a mountain affair. Tóró máa gbàdúrà gidi. Because you will pray very well. Iná dẹ̀ máa dáhùn. And fire will answer. Ìjọba kẹta The third kingdom ní ìjọba olùfisùn. is the kingdom of the accusers. Ìjọba àwọn The olùfisùn. kingdom of the accusers. Ibikíbi tó bá wà láwọn olùfisùn máa ń fẹ́ wà. Wherever you are, accusers want to go there. Wọ́n á fẹ́ wà ń bẹ̀. They also want to be there. Àwọn olùfisùn rẹ Your accusers, wọn ò lè rìn jìnnà sí ẹ. they will not walk far from you. Ibikíbi tó bá wà Wherever you are, wọ́n máa ń fẹ́ wà ń bẹ̀. they will always want to be there. Wọ́n á máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ They ẹ. will ask words from you. Wọ́n á fẹ́ mú ọ̀rọ̀ kan mọ́ ẹ They lẹ́nu. want to catch you with a word. Olùfisùn ni wọ́n. The accusers, Wọn kì í fẹ́ kí nǹkan kan ṣẹ̀yìn àwọn. they don't want things to go behind them. Gbogbo ìsọjí tó bá lọ The revivals you go wọ́n á to, fẹ́ lọ. they want to be there. Gbogbo pati tó bá fẹ́ All the lọ parties you attended, wọ́n á fẹ́ lọ. they want to be there. Gbogbo ìpàdé tó bá lọ Everything you attend, wọ́n á fẹ́ lọ. they want to be there. Gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ Everything you wọ́n say, fẹ́ gbọ́. they want to hear. Wọ́n á ṣáà máa wá nǹkan kan ṣáá They'll be looking for tí something. wọ́n máa fi wá ẹ̀sùn sí ẹlẹ́sẹ̀. To accuse you. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń tẹ̀lé ẹ kiri láti ọjọ́ òní lọ wọ́n á kọsẹ̀ wọ́n á ṣubú. They will stumble and they will fall. Amen. Ìjọba olùfisùn. Kingdom of the accusers. Ìjọba olùfisùn. These ones will always be there wherever you are. They'll be watching every statement you uttered. Kill anyone. Ẹ pa ìyàwó ẹ ló máa pa ẹ. Your wife says she'll Ọkọ kill ni you. kò lè ṣe é. Wọ́n ní o ti jẹ̀fọ́. Ṣáà má jẹ́ kó pa ẹ fáwa o. Say you have been hypnotized. Don't let that destroy you. Mélòó rú ẹ̀ náà la ní? How many of type of you do we have? Wọ́n wá ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. They are looking for words from you Kán lè fi mú ẹ. to accuse you by your words. Ìjọba olùfisùn. The kingdom of the accusers. Wọn kì í jẹ́ kéèyàn lè sọ nǹkan yẹn kan di méjì. They don't allow you to multiply Wọn ò ní things. jẹ́ kó o sinmi. They won't allow you to rest. Ìwọ ò ní mọ̀ pé ó ní tí wọ́n fẹ́ ṣe. You know that they have something to do. Ìwọ á rò pé wọ́n fẹ́ràn ẹni. You will think they love you. Wọ́n á máa yí ọ̀rọ̀ ẹnu ẹ̀. They will be twisting your Wọ́n á words. máa wáìnì They will ẹ̀. be psyching you up. Ìyọ̀kan yẹn kọ́ sọ pé tọkọ ẹ bá gba ilé tí kí ló máa ṣe. Somebody asking you, if your husband slap you, what will Á you do? gbá mi létí. You will slap me. Màá fọ́gò mọ́ lórí. I'm going to do Wọ́n respect jọ sọ that. níbi tó ti ń dáná ni o. They were sitting where they were cooking. Nígbà tó máa délé Sunday, When they got home on Sunday, ọkọ ẹ̀ já sí fún pé the husband told her that ìwọ ló máa fọ́gò mi lórí. he said he will break bottle on me Tí máa fọ́ ilé if tí. I slap you. Mo ń retí ọjọ́ tó máa fọ́gò. I'm looking for that day you break that À ń bottle. ṣeré ni. We're only joking. Ó kàn sọ pé à ń ṣeré lásán báyìí. Because he said we were only Ọkọ joking, ẹ̀ mú sí etí ẹ̀ ní gbám. the husband slapped her Kò wá lè fọ́gò. and she couldn't break the bottle. Olùfisùn. The accusers A máa wá ọ̀rọ̀. will look for ways. Wọ́n máa Words. ń tẹ̀lé Jésù káàkiri. They will always follow Jesus. You are reading the scripture. Tọ́ bá lè tẹ̀lé Jésù, wọ́n lè If they tẹ̀lé could ẹ. follow Jesus, they could follow Torí you too. ọmọlẹ́yìn Jésù ni ẹ́. Because we're a disciple of Ka Jesus. Bíbélì fún mi yẹn. nígbà náà ni àwọn Farisí lọ. Nígbà náà ni àwọn Farisí Wọ́n gbìmọ̀ wọ́n gbìmọ̀. bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ gbá a mú. Ṣẹ́rí wo orí ìjókòó ni kò ti gbà. Orí ẹ máa mì báyìí. Pray this while you are sitting. Sọ pé gbogbo ẹ̀dá. Say everyone, Wọ́n ti mú ẹ lóhùn àbí? Pariwo sọ pé gbogbo ènìyàn everyone tó fẹ́ fi ọ̀rọ̀ ẹnu mi that want to tó accuse fẹ́ you fi ṣàkóbá fún mi by my words. láti ọjọ́ òní From lọ today- láti ọjọ́ òní lọ from today, iye rẹ̀ kó ra let that ó person yá ẹ lose pé his Jésù call Jesus. iye rẹ̀ kó ra Let that person lose his iye sanity. rẹ̀ kó ra That person will lose his kó má sanity. mọ̀ ọ́ ṣe mọ́ We'll be able to ẹ gbàdúrà pẹ̀lú ìtara pray with your zeal. gbàdúrà lórí òkè yìí o Pray on this mountain. gbogbo ẹ̀dá Every tó person fẹ́ fọ̀rọ̀ ẹnu mi mú mi that want to accuse me with my words. are you praying are you praying Ǹjẹ́ ò ń gbàdúrà lákòókò yìí?
In Jesus' name we have prayed. Ní orúkọ Jésù ni a Ó ń gbàdúrà. ka Bible now. Yes. nígbà náà Nígbà náà, wọ́n sì rán àwọn ọmọ yìí wọn lọ pẹ̀lú. wọ́n wá rán àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n àti náà àwọn lọ. Hẹ́rọ́dù lọ sọ́dọ̀ rẹ̀. Àti àwọn ọmọ ẹ̀yìn Hẹ́rọ́díà lọ sọ́dọ̀ rẹ̀. wípé olùkọ́ni. Olùkọ́ni, àwa mọ̀ wípé àwa mọ̀ pé olótìtọ́ ni ìwọ. olótìtọ́ ni ẹ́. ìwọ sì ń kọ́ ní ọ̀nà Ọlọ́run. Wọ́n ń gbé mọ́ra ní òtítọ́. lótìtọ́. bẹ́ẹ̀ ni ìwọ kì í wojú ẹnikẹ́ni. Òun wojú ẹnikẹ́ni. nítorí tí ìwọ kì í ṣe ojúṣàájú Bẹ́ẹ̀ ni a ènìyàn. mọ̀ pé kò sọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ. ǹjẹ́ wí fún wa. Wí fún wa. ìwọ ti rò ó sí. Kí ló rò ó sí? ó tó láti mú owó òdo Gbogbo fún ẹni tó Késárì. fẹ́ fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu ẹ. Everyone to accuse you with Kó your ba words. lè wá ìṣubú ẹ. To look for your Tàbí kó downfall. ba lè kó bá ẹ. Or to make Nílé you ọkọ to tàbí make níbi mistakes iṣẹ́. in your Lórúkọ family, your Jésù marriage. ìjọba rẹ̀ fàya. The kingdom is torn apart. Kò ní mọ̀ ṣe má. That person will be making Ipò rẹ̀ mistakes. ṣòfò. His Àmì kingdom is ọjọ́ In the empty. name of Jesus. Ní orúkọ Jésù. Amen. Kí ló rò sọ̀rọ̀ tó wà What do you lẹ́yìn? think about this thing? ó tó láti máa san orí fún Késárì. tàbí kò tọ́. Ṣó tọ́ ká sanwó orí àbí ká má sanwó orí? Jésù mọ èrò búburú wọn. Ó mọ èrò búburú ó wọn. wí fún ọ wípé. Ó wí fún wọn pé èṣe táyì fi ń dán mi wò. kí ló dé tẹ̀ ń tà gbogbo ogun adọ́niwò lórí ayé ẹ lórí iṣẹ́ ẹ. Every tempter concerning Sàmí your o sàmí o sàmí o your sàmí o business, say ìwọ amen. lọ̀rọ̀ yìí kan o gbogbo ogun adọ́niwò Every tempter lórí ayé rẹ on your life. lórí ìrìn àjò rẹ Concerning lórí your journey, àdáwọlé ẹ concerning your ìwọ tó dealing. sàmì kan yìí You can say wọ́n á amen. mọ̀fọ́ lórúkọ Jésù. They àmì will ọjọ́ fail. Ó sàmì ẹ̀ dáadáa. Amen. Ó sàmì ẹ̀. Say amen. Ó sàmì ẹ̀. Say amen very well. Ariwo sọ pé wọ́n á mọ̀fọ́. What they will fail. Ó mọ èrò tó wà nínú wọn. He knew the thought of their heart. Àwọn ìjọba olùfisùn. The kingdom of the accusers. Ìjọba olùfisùn. The kingdom of the Ó accusers. ń taṣọ ìwọ náà ń taṣọ. Jehovah ó dẹ̀ mọ̀ pé ó máa ń tàjò òun lọ. And he knew that you make more profit than that person. Ó wá rò pé bóyá òun taṣọ tiẹ̀ tó ship ju ètò ní kọ́ máa tà And lọ. the person thought you were selling at a cheaper rate. Ó wá ní kéèyàn kan wá ná aṣọ lọ́dọ̀ ẹ̀. And since somebody's come and bargain from Kó you lè mọ iye tó ń ta tiẹ̀. to know the amount you are selling it, Àwọn adánniwò. those are the Pé tempters. báwo ló ṣe ń ṣe? Then how does she do it? Ìjọpọ̀ èèyàn kan wá síbí sọ fún mi pé pásítọ̀ òun ti rán òun wá síbí yìí rí kóun wá wo ohun tá à ń ṣe. Orí mi dẹ̀ dìde. Someday somebody came that his pastor has sent him here to observe what we are doing. Èmi kan sọ̀rọ̀ generally pé in fact sọ pé àwọn èèyàn mi ìmọ̀kan tó máa ń ṣàwọn èèyàn pé wọ́n á dẹ̀ máa rán àwọn èèyàn wá sórí òkè pé kán wá ṣàmì tá ó náà ti rán òun wá rí. I was just saying my own that people will just send people as spies to the mountain. Kán ti rán òun wá rí. And he said he had been sent before. Mo ní o Like that. jẹ́ lọ gbàdúrà. I said, go and pray. Àwa ti finish yín o That we already finished you nínú àdúrà. in prayers. A ti finish yín We gidi. already finished you. Mo ní o jẹ́ lọ yíra lórí òkè. Go to the mountain. Torí mo ti sọ fún Ọlọ́run mi ìṣọ́yàn o mi ò Because ṣọ́yàn o. I don't spy people. Mo bísí ju kí n máa ṣọ́ ayé I'm aláyé too lọ o. busy to spy Ṣùgbọ́n at people. gbogbo ẹ̀dá tó máa ń wábi tí mo kù sí. For anyone looking for my weaknesses, Kò ní mọ̀ ṣe o. we've been making mistakes. Ìwọ náà tó ṣàmì. If I can say amen. Ìwọ náà ṣe bó ṣayé aláyé. You are not Ṣebí spying jẹ́jẹ́ people. ló ń lọ àbí? Àbọ̀ ń ṣọ́ wọn ni. Ṣebí jẹ́jẹ́ ló ń lọ. Ṣàmì gidi sọ̀rọ̀ yìí o. Gbogbo ẹni tó bá ń ṣọ́ ẹ kò ní mọ̀ Everyone ṣe. spying at you Àmì will be o making Jésù. mistakes. Tó bá ti mọ̀ ṣe tẹ́lẹ̀ kò ní mọ̀ ṣe mọ́. The person will making mistakes. In the name of Jesus. Ní orúkọ Jésù. Ẹni tó rán wá pé kó wá ṣọ́ ẹ yẹn lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ẹ̀mí ni wọ́n máa gbá ẹnu ẹ̀. That person will be slapped by the Holy Spirit. Ìjọba àwọn olùfisùn. The kingdom of the Ẹ accusers. jẹ́ kí n bọ́ sí ìjọba kẹrin. Let me go to the fourth kingdom. Gbogbo ẹ̀dá tó wà ní ìpàgọ́ yìí Everyone in this meeting tó fẹ́ jẹ àǹfààní ìbùkún ìlọ́po méjì that want to enjoy this double blessing, fiyè sí àwọn nǹkan tí mo ń sọ pay yìí. attention to this thing I'm saying. Ìjọba alátakò The kingdom of the antagonist. ó ṣe wọ́n ń ṣe lẹ́yìn They don't do it at your back. ojú èèyàn náà ti máa ń ṣe. They will do it before you. Ìjọba alátakò The kingdom of the antagonist. ẹ̀gbọ́n tí mo sọ dáadáa láàárọ̀ yìí. Ìjọba alátakò The kingdom of the antagonist. Sanbalati ń bẹ láyé Tòbáyà ń bẹ ìran Júdásì kò tán láyé níṣẹ́ ló yẹ ká fura èrò búburú Támánì gbà lórí Mọ́dékáì o gbogbo rẹ̀ ló dá sán iṣẹ́ Olúwa ni èrò búburú Támánì gbà lórí Mọ́dékáì o lọ́jọ́ ọjọ́ sí. gbogbo rẹ̀ ló dá sán ìgbéga ló yọrí sí. Ó yá tẹ́mi òkùnkùn bá parapọ̀ tó bá wá fẹjọ́ mi sùn o tẹ̀jẹ̀ rẹ ni kó ro bàbá kó fi dá mi láre. Ó yá Ọlọ́run ìgbàlà mo sádi o Sádìó
ọlọ́run ìwòsàn mo ké pè ọ́ bàbá dínà mẹ́mí òkùnkùn má jẹ́ kó lè borí ọkàn mi o agbára sátani àtọmọ́gun rẹ̀ bá mi sọ́dà sàn. Sátani Olúwa bá ọ wí wọ́n ní. dẹ̀yìn lẹ́yìn mi ó yá dẹ̀yìn sátani dẹ̀yìn lẹ́yìn ẹ ṣé gan ẹ ṣé o. ìjọba alátakò. The kingdom of the